You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. These will notify you once we drop a new video. Thank you. During her Insta live, the light-skinned actress revealed that her husband, Mr. Lawal, lifted her up when she was in crisis and he didn't leak her secret or use it against her. The multimillionaire actress revealed how she almost committed suicide at Third Mainland Bridge, what led her to it. She disclosed hidden things people don't know about her and how she started her property business with half a plot. Nígbà tí Mr. Lawal ń gbé mi dìde, kò mọ̀ pé mo máa di Lizzy Anjorin èní yìí. Mr. Lawal ń gbé mi dìde. Ọ̀tá pọ̀, ọ̀rọ̀ àlùfànṣá pọ̀. Ìbànújẹ́ ló jẹ́ kí n sá fún Mr. Lawal. Èmi fúnra mi, ìbànújẹ́ yẹn pọ̀. Ọ̀rọ̀ àlùfànṣá yẹn pọ̀. Ọ̀rọ̀ kàátán pọ̀. Nígbà mi wà tá bá dá ọ̀rọ̀ mi sílẹ̀. Lára àwọn tó ń wo show mi yìí tán jẹ́ ọ̀rẹ́ Mr. Lawal tán mọ̀ wá ń gbà yẹn 14 years ago, 15 years ago, 13. Ọ̀rọ̀ yìí wọ́n mọ̀. Tán bá wo Mr. Lawal náà ni à, eléyìí kẹ̀. Gẹ́yẹ ti lórí ọmọ ní tíátà ẹ̀ Lizzy ló ń fẹ́. Lizzy ló ń fògùn gbowó lọ́wọ́ ẹ̀. Tí n bá bọ́ sí kọ́nà máa sunkún, màá ní à, ṣé mi náà ò lè jẹ́ èèyàn ni? Ṣé mi ò lè make owó mi ni? Tí n bá sọ̀rọ̀ báyìí, débi pé mo appreciate courage Mr. Lawal. Kọ́lọ́n bá láàánú kó bá mi lọ́rẹ̀ mi wọn. Kọ́lọ́n bá mi gbọ́wọ́ wọn sókè. Kọ́lọ́n bá mi ṣe dáadáa fún wọn. Kọ́lọ́n bá láàánú kó má darin wa rú. Kó má darin ẹ̀yin náà àtàwọn olóore yín rú. Kọ́lọ́n kó má darin gbogbo àwa àtàwọn olólùfẹ́ wa rú. Kí ni mo kọ́ lára wọn ni pé tó bá ń ṣoore fún yàn má wẹ̀yìn. Kọ́ tí mo kọ́ lára Mr. Lawal nìyẹn. Tó bá ń ṣoore fún yàn má wẹ̀yìn. Ó ṣoore fún mi, ṣoore fún mi. Ngbà tó tó àsìkò tó tún máa jèrè mo tún parọ́ mo tún sá. Bọ̀ kò rò pé mo sá, ó ń ṣe oore yẹn lọ. Kò ń ṣe pé ó ní gan, kò ní. Bọ́nú àìní ẹ̀, ó ń fún mi. Tó bá jẹ́ pé bó ṣe fún mi, nígbà tí mo wá ní mi ò ṣe, ọ tí mo sá fún. Ẹ imagine kó wá máa bà mí jẹ́. Ẹ imagine kí Mr. Lawal máa fà mí wálẹ̀. Ṣé èmi àti wọn jọ máa wà lẹ́yìn? Tó bá gbéyàn sókè, fílẹ̀ sókè yẹn. Oògùn tó fi gbé sókè kò tí ì gbé lára tiẹ̀ náà, wọ́n fi gbé wọn náà sókè. A ní láti máa bá ara wa sọ̀rọ̀, èyí tó dẹ̀ pọ̀ owó òbí ló wà. Because ọmọ kékeré dàbí ilé ni. Tẹ́ ẹ bá ti fi itọ́ mọ ilé láti ilẹ̀ ó máa wó ni. Gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ yìí, rubbish ni o, létí ọmọ mi o. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ létí obìnrin mi rubbish ni. Ọ̀rọ̀ tí mo sọ ló máa fi hate mi. I don't care. Tọ́lọ́run mi bá ti love mi. Mo wà after èèyàn tí ọ̀rọ̀ mi máa ta létí. Mi ò wà after èèyàn tó máa hate mi torí ọ̀rọ̀ òótọ́ tó bá jáde lẹ́nu mi. Mo wà after iye èèyàn tí mo máa jèrè ọkàn ẹ̀ tó bá gbọ́ ohùn mi tán. Mo ti pàdé ọkùnrin lóríṣiríṣi. Mo ti pàdé olówó. Mo ti pàdé ẹni tí ò ní, mo ti pàdé governor, mo ti pàdé ọba, mo ti pàdé ìjòyè. Mo ti pàdé àwọn èèyàn. Gbọ̀ngbà tó junction kan nílé ayé mi, mo rò pé ta ni kí n mú. Ẹni tí mo mú tí mo fi ṣe adé orí, ẹni tó jẹ́ pé profile ẹ̀ ò ní flaws níwájú mi ni. So uncle bó ṣe ń wò mí yẹn tó bá lọ́mọ tó ń rán ní school. Tó bá lóhun ò fẹ́ gbójú ṣe wọn bá tágbára ẹ̀ ṣe. Tó bá gbé obìnrin dé ipò má fà bọ́. Tó bá gbé ọkùnrin dé ipò má fà bọ́. Má fà bọ́. Oògùn tó fi gbé sí òkè yẹn kò gbẹ lára títí ẹ. Tí n bá kúnlẹ̀ tí n bá fẹ́ gbàdúrà, mo máa search mind mi, àdúrà tí mò ń gbà yìí ṣé ó máa gbà. Kí ló lè dí àdúrà yìí lọ́wọ́ máa wá wò. Ta ni mo ṣe bàjẹ́, ta ni mo sọ̀rọ̀ ẹ̀ láìda, máa fà bọ̀, máa fà bọ̀. Máa wá rí pé no. Ilé onílé ò ti ọwọ́ èmi Lizzy Anjorin dàrú, gbogbo ẹnu ni mo fi sọ. Tí gbogbo obìnrin bá jọ mí ayé máa tòrò. Tí gbogbo obìnrin bá ayé máa tòrò gan. Tí gbogbo obìnrin bá jọ mí.
máa wò kí ni mo ti ṣe. ọjọ́ kan mo lọ sí embassy lára àwọn onítíátà wa wọ́n lè testify sí story tí mo fẹ́ sọ yìí. àwa bóyá 51 la lọ sí embassy wọ́n dẹ̀ fún àwọn 49 ní visa wọn fún àwa méjì kan. ó bọ́ sí tìjú fún mi bọ́n deny mi lọ́dún náà mo bá bẹ́kún jáde mo kàn pàdé ọmọ kan ó ní star kí ló ń pa yín lẹ́kún mo ní wọ́n fún mi ó ní ẹwọ́ ó ní ṣe change wà lọ́wọ́ yín bàbá yẹn náà kọ̀ tẹ̀lé mi ni bàbá yẹn náà wọ́n fún un náà mo ní dáadé wọ́n fẹ́ yín náà bàbá yẹn ni wọ́n fún un wọ́n pọ̀ ọmọ ẹ̀ ní Akeem ó wà ní American Embassy ní Water Carrington bíbà ó ti wà ní US nísìn tóun náà bá wo live show mi á máa gbọ́rọ̀ yìí ọmọ ẹ̀ bá ní àǹtí ṣẹlẹ̀ ẹ lè arrange yẹ báyìí ó darúkọ owó yẹn pọ̀ ó lóun máa sáré gbé wa wọlé padà wọ́n bá mi arrange document padà bàbá yẹn ó lóun lówó lọ́wọ́ òun ta chair lé òun ta rédíò lé òun bàbá yẹn wà ní New York pé ó dẹ̀ ti kó New York mi mọ̀ mo ní dádì ẹ má worry máa sanwó yín mo bá ṣe transfer fún bọ̀bọ̀ yẹn ló bá bá to document wa pápápápápápá ló bá gbé wa wọlé padà lọ́jọ́ kẹta ó gbé wa wọlé padà ní the third day bàbá yẹn náà kọ́kọ́ pè mo kó gbogbo document mo kó fún bàbá yẹn débi tó ti ń ṣe interview náà pè mí náà bàtí mo dọ́dọ̀ ẹni tó fẹ́ ṣe interview fún mi ní document láti kólẹ̀ wọ́n yẹ fún bàbá yẹn tí wọ́n fún mi nìyẹn automatically wọ́n fún èèyàn 50 wọ́n fẹ́ mi nìkan mo fẹ́ kó sómi mo ń gbé lọ́gbàǹgbà yẹn mo park lórí Tomiland Bridge ikú yá jẹ̀sìn lọ́nà àwọn onítíátà 50 mi ìfẹ́ dárúkọ àwọn artist tàjọ lọ́ngbà yẹn tó jẹ́ pé big girl ṣé you understand mo fẹ́ kó mo bọ́lẹ̀ lórí Tomiland Bridge mo wọnú mọ́tò báyìí mo tún bọ́ mi so many times tó jẹ́ pé wàá rò pé ó ti tán òpin ayé ti tán bàbá tí wọ́n fún yìí gbàtán fún bàbá yẹn wọ́n gba káàdì bàbá yẹn kàrí mọ́ gba káàdì bàbá yẹn kọrin ògo bàbá yẹn kọrin ayọ̀ síta bàbá yẹn ni wọ́n ti gba passport mi wọ́n ti ní kí wá gba visa next week mo ní wọn ò fún mi bàbá yẹn ni Jesus ó ṣàbẹ̀rẹ̀ sí pariwo Jesus mo kàn wọnú mọ́tò mo kàn drive off mo wá ní ọ̀rẹ́ mi kan mo wá pè tó wá bá mi lé ẹni tẹ́ máa mọ̀ dáadáa lórí Instagram wọ́n máa ń pè lẹ́ni ventures ó lè testify sọ̀rọ̀ yìí wọ́n pọ̀ ọ̀rẹ́ mi kan náà ní Rónkẹ́ ní K2 mo bá sọ fún wọn bá mi máa para mi náà ní ìmá para mi lórí kí ni visa kí ni ọ̀gbìn wọ́n ṣáà fún mi ní courage mo gbójú after 2 months mo lọ sọ́dọ̀ dáàdi mi kan ló bá ní àwọn ẹgbẹ́ wà l'Amẹ́ríkà wo sí bẹ́ẹ̀ ni mo ní my daddy mo ní ẹ̀wò Ọlọ́run á ṣe yànú mo lọ ọ̀hún fún mi ọ̀hún fún ẹ̀kẹ́ jẹ́ mbẹ́ pé brother kan bẹ́ẹ̀ ni ẹ ṣe send invitation sí mi àwọn tó lọ 2 weeks náà fún wọn nígbà tí màá gbé tèmi ọlọ́ fún mi 2 years imagine nígbà tí wọ́n bí mi léèrè ọjọ́ kí wá bẹ̀rẹ̀ sí ni máa pull down àwọn tó ti lọ yẹn ó lè dínà ayọ̀ tèmi náà so cutting people down will never hurt to you mo máa sọ tèmi o mo máa sọ kò kú sí story ta sọ tẹ́ fi bú wa Ọlọ́run dẹ̀ fi ń gbé wa ga ni mi ò dẹ̀ ní sọ story fún yín kí n má mú receipt dání má gbẹ́lẹ́rìí dání. I was given 2 years and same year yẹn náà ni mo gbọ́ ọmọ mi wọlé and after then mo ti gbé so many people wọlé ẹ̀gbọ́n mi yẹn mọ̀ mi bá ti gba ẹ̀gbọ́n mi ẹ̀dẹ̀jọ́ ẹ bá mi fún lágbájá ní invitation ẹ bá mi ní den bọ̀ nísìn a lè ṣe mo ẹ ti bà gbogbo ẹ̀ jẹ́ òun ni mo sọ pé tẹ bá rẹ́ni tó ń ga láwùjọ ó láwọn tó ń gbéga tó sì máa kàn yín ṣùgbọ́n ẹ̀ ń fa wálẹ̀ torí o believe pé ìwọ ò ní attachment kankan pẹ̀lẹ́ nìyẹn ara ẹ̀ ló ń fà wálẹ̀ o ẹ wá bí mi pé inú gbogbo èèyàn tí mo ti kó lọ sílùú òyìnbó ta ló rántí láti sọ fún mi pé Lizzy òun ṣe ìyàwó lè ní jẹ́ ń fún ẹ ní nǹkan kó sí bọ̀ inú mi ń dùn bọ̀ mo ti pàdé èèyàn tó ní alájà ìrántí mi ẹ̀yin lẹ rán mi school màá ní ẹlẹ́wọ̀n alájà ẹ̀yin lẹ fún mi ní courage business tí mo bẹ̀rẹ̀ yẹ ẹ̀yin lẹ motivate mi ọmọ mi náà ó máa pàdé àwọn èèyàn tí mo ti ṣoore fún so because o jẹ́ lábẹ́ èèyàn àwọn ọmọ kan wà ní industry ọmọ olówó ni wọ́n ẹ̀dẹ̀ hate wọn for no reason
wọ́n wà ní bóyá àwọn tó ń kọrin. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Davido wẹ́ kí n dárúkọ ẹ̀ mo máa dárúkọ ẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ Davido mi ò mọ̀ mi ò close mọ́ àjọ ń ríra but àwọn wà mí wà tá a máa ń wù lórí social media tó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi ó máa ń bà mí nínú jẹ́ gan kí ló dé tí a ṣe ń jókòó káka oore táwọn èèyàn ṣe. Davido ọmọ yẹn kí ni mo lè sọ ń pa ẹ̀ ó wà friendly ó jẹ́ ọmọ tó lawọ́ ẹ imagine tí Davido bá pé 40 ní Nàìjíríà tó ń mú àwọn ọmọ tí ò ní hope mọ́ kó lórí street tó ń fi wọ́n ṣorin àbí tó ṣe gbá fún àbí tó ṣàwò fún ṣé irú ọmọ bẹ́ẹ̀ ṣe rí tẹ́ bá wá ń throw shade sáwọn tó ń ṣe dáadáa ní àwùjọ àwọn kọ́ lẹ̀ ń bú àwọn tó kù tó fẹ́ ṣe dáadáa lẹ̀ ń throw shade fún tí wọ́n ní ṣoore mọ́ òun ló fi jẹ́ pé tálíkà máa tálíkà sí táyé máa fi tán àfi tá bá change mentality wa. tí a bá ti change mentality wa kò sí olówó tó máa gbà kọ́ ọmọ òun fẹ́ tálíkà tó rẹ̀ má padà fi ṣògùn owó ni. Good example ọmọ deputy governor Ondo state àbí nǹkan kan ó fẹ́ bọ̀bọ̀ kan bọ̀bọ̀ yẹn dẹ̀ pa ọmọ yẹn ó dẹ̀ bẹ̀rí ẹ̀ tó bá jẹ́ polówó ẹgbẹ́ ẹ̀ ló fẹ́ wọ́n ní olóṣì ó lọ fẹ́ olówó ókè nísìn ó fẹ́ tálíkà yẹn dẹ̀ bẹ orí ẹ̀ ó dẹ̀ rí mọ́lẹ̀ nínú ilé tó bá ní tálíkà kì í ṣe owó tó ní l'account point of correction. Nǹkan tí mi máa ń regard àti tálíkà lára èèyàn ní ọpọlọ tó bá sọ̀rọ̀ Davido to me irú ọmọ yẹn mi ò close mọ́ kì í ṣe ẹni tó yẹ ká bẹnu àtẹ́lù láwùjọ. Tábàkà lé ní èjì ẹ̀ta ẹ̀rin Tábàkà a lè sọ pé ó gbèyàn báyìí ó gbèyàn báyìí ó gbèyàn báyìí ó gbèyàn báyìí àbí tó bá pé bẹ́ẹ̀ ṣe appreciate òun appreciate òun ó máa ti dàbí competition fáwọn ẹlòmíì náà láti gbèyàn bọ̀ bó ṣe ń gbèyàn lẹ́yìn ètẹ̀ tó bá jọkan á sùn. Mo rántí ìgbà kan gbogbo customer tó bá ń rajà lọ́dọ̀ mi tí mo mọ̀ pé lè wà òkè máa fọmọ sí wọn lábẹ́ àmọ́ mi ẹ̀jọ̀ bá mi rán ọmọ ní yunifásitì àmọ́ mi ẹ̀jọ̀ ilé secondary school wọ́n dẹ̀ ń ṣe. Nígbà tí ẹ gbé ọ̀tẹ̀ àti ìbàjẹ́ dé àti ìkà gbogbo àwọn customer yẹn ló sọ pé àwọn ò ṣe mọ́ gbogbo àwọn ọmọ táwọn people yóò wá rán ní yunifásitì mọ́ kí ni èrè tiyín ṣé o mọ̀ bóyá ọmọ tiẹ̀ ló kàn ṣé o mọ̀ bóyá ọmọ family ẹ ló kàn. Tẹ́ bá ń follow Instagram mi dáadé lọ wò mí ní last year upper year láti ìgbà tí mo ti ṣí shop mi yẹn every weekend ó níye recharge card tí mo máa kó sórí internet. ẹ lọ wò dáadáa a tún máa ń ṣe give away 100,000 200,000 500,000 ẹ lọ wò 50,000 20,000 a lè pín 20,000 náà fẹ́yàn márùn 20,000 iṣẹ́ mọ́bí tó dé lára wọn. ṣùgbọ́n èyí tó yẹ ká fi gba àlùbáríkà ká fi gba àdúrà lẹ́nu èpè yìí ni ó wá jẹ́ pé àwọn tó ń ṣe bí lẹ́ ń tò sí lẹ́yìn àwọn tó ń ṣe oore òun ni ọ̀tá yín. Ṣé Buhari ló ṣe yẹn? Ṣé nǹkan tá fẹ́ gbé wo Odùduwà Republic nìyẹn? Látìgbà obìnrin kan ló dìde tó ní recharge card olórí burúkú wo ló ń kó sórí kíní kan tó ń jọ ẹ́ lójú. That thing she said ó ti dínà oúnjẹ mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó fi recharge card yẹn survive ní school ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó fi recharge card yẹn pé olólùfẹ́ wọn ó dẹ̀ bímọ tiẹ̀ bó dẹ̀ ṣe dínà oúnjẹ àwọn tèmi máa ń fún recharge card yẹn bóun náà ṣe máa jẹun aṣojú Ọlọ́run. There are some things tá a máa ń ṣe tí kò right. A máa ń ṣe nǹkan kò right. À ń rán àwọn èèyàn ní school kò sí òbí kankan tó jáde rí pé ọpọlọ ẹ ṣé o wọ́n ní yiniyini kí ṣe ni ṣe ní lè ṣe mí kí lọ́lọ́run fẹ́ látọ̀dọ̀ wa ó ní ọpẹ́. That is why tọ́lọ́run bá ṣoore fún mi mo máa gbé síta. Ẹ ló máa rò pé mo fẹ́ oppress mi ò oppress èmi ni mo wọ́n tí mo ti ń bọ̀ nítorí mo fẹ́ oore mi nígbà tí mo dẹ̀ kúnlẹ̀ tí mo ń tọrọ oore lọ́dọ̀ Ọlọ́run
ó mọ nǹkan tí mo bọ́ lọ́wọ́ mi sọ pé Ọlọ́run tó bá ṣoore fún mi máa jẹ́ káyé mọ̀. So who are you to now stop me? Who are you to say mo ṣe ìgbéraga? Who are you to say mo brag? Who are you to say aláriwo ni mí? Aláriwo ni mí torí oore t'Ọlọ́run ṣe fún mi. Mo sọ pé màá sọ fún ayé. Mo fẹ́ kí ayé tí ara mi gbé orúkọ ọwọ́ Ọlọ́run gan gbọ́dọ̀ ṣe báyìí fún mi. Why would someone's joy be your own headache? Why? Why would someone's happiness be your own headache? Why would someone's wealth be your own pains? Why? Why? I don't know. I need láti change àwa òbí. Gbogbo èyí tí mo ń sọ lénìí 70% ni ìyá mi fi sí mi nínú ọpọlọ. Kíni yẹn ló ń dàgbà ni mo fi débi tí mo dé lénìí. Àìjẹ́ bẹ́ẹ̀ ibi tí mo ti dìde kì í ṣe ibi tí èèyàn ti ń dìde tó ń jẹ èèyàn tó ń oúnjẹ mẹ́ta jẹ níbi tí mo ti dìde. Oore ọ̀fẹ́ ni mo rí gbà àti ìwà. Ọmọ ní àwọn ọba love Lizzy. Ẹ burú gan ẹ̀yin èèyàn, ẹ burú gan o. Ẹ burú gan. Ẹ máa ní àwọn ọba love Lizzy. Yéè, ó ń fọ́ bọ̀ Ọ̀yọ́ ni. Ó ń fọ́ bọ̀ Abẹ́òkúta ni. Ṣé torí ara mi ni mo ṣe ń súnmọ́ pọ̀lọpọ̀ ọba ni? Ṣé bí nítorí àwọn ẹbí ara yín ọmọ yín mi tó nídìí ìrànlọ́wọ́ là ń gbé lọ bẹ̀? Ẹlòmíì lè jẹ́ political help ló need. Ẹlòmíì wà tó jẹ́ pé financial help ló need. Ẹlòmíì wà tó jẹ́ pé connection help ló need. Ìyẹn á dè máa gbìyànjú pé àwa tá a ti ẹ̀ta pátá dìde ẹ jẹ́ ká dìde ká jẹ́yàn. Ẹ dè jókòó sí kọ́nà. Ẹ dè máa bàjẹ́. I don't know. I don't know. Mi mẹ́ni tá ṣe. Mi mẹ́ni tá ṣe. Tẹ́ bá rí mi pẹ̀lú governor kan president lọ́la ńsìn. Ó lọ doni, ó lọ fani. Ẹni tí adẹ̀ ti torí ẹ̀ lọ bá ẹni yẹn, ó lè jẹ́ ẹni tí oore tiẹ̀ wà lọ́wọ́ ẹ̀. But gbogbo ohun tó wà nínú ọpọlọ ẹ̀ òun ni pé tó bá ti rọ́kùnrin àti obìnrin méjì ó fẹ́ra wọn. Mo lọ costume Mr. Kazeem Elétùdìbò. Nínú ìgbà tí mo costume wọn, ìgbà tí uncle yẹn ṣe birthday, ó ṣe give away fáwọn èèyàn. Ó dẹ̀ package so many things. Lẹ́yìn birthday ẹni yẹn, ṣáfẹ́ kà nǹkan tó jú rí mi. Reason tẹ́ ṣe rí bẹ́ẹ̀ yẹn kò yé mi, kò tí ì yé. I don't know why. Okay, now àwọn ọmọ tí wọn lọ school mọ́ nípasẹ̀ yín, because kì í ṣe nípasẹ̀ yín. Àwọn ọmọ tí wọn ò rí recharge card gbà mọ́ nípasẹ̀ yín, ṣẹ̀yìn fún wọn. Ṣe fún wọn scholarship, ṣe fún wọn ní recharge card. Simply because ìwọ ò jẹ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó ń jẹ níbẹ̀ kí tí wọ́n bàjẹ́. We need to change our mentality. Some people say, illiterate ni Lizzy, very local, very proud. Ó ṣe fi proud àti bí mo ṣe jẹ́ illiterate yẹn lẹ̀. Ó ṣe gbóore tí Ọlọ́run ṣe fún mi. Mo break record. Ọmọbìnrin ni mí, èmi nìkan ṣoṣo dẹ̀ níyà àti bàbá bí. Ó ṣe wo rúùtù mi, ó ṣe wo bẹ̀rẹ̀ ayé mi, ó ṣe gbé bí mo ṣe lókà yẹn lẹ̀. Kó bá mi wo oore t'Ọlọ́run ṣe láyé mi kó fi bá mi dúpẹ́. Tó bá wo dáadáa, ìyá tó sọ mí ní ẹ̀gàn mi dògo. Ó mọ tó sọ. Wá rí pé kò sí nǹkan ẹyọ kan ṣo tẹ́ fi kẹ́gàn mi tí Ọlọ́run ò ṣe fún mi ní. T'Ọlọ́run bá máa ṣe àwòkọ́yà ni. T'Ọlọ́run bá máa ń tẹ́ fi bú mi yẹn, t'Ọlọ́run bá máa ṣe fún mi báyìí. Ọ̀pọ̀lọpọ̀ máa ní BP, ọ̀pọ̀lọpọ̀ máa fẹ́ kú. Ọmọ fẹ́ because gbogbo ohun tó because inú tèmi dá sí ẹ. Inú tèmi dá sí ẹ kì í ṣe mi nìkan. Wo àwọn èèyàn kan tí ò ṣẹ́ tí ò rù ẹ́ nínú ìdílé ẹ, láàrin ẹbí ẹ, láàrin ọ̀rẹ́ ẹ tí ò ṣẹ́ to the hate kí ló ṣe fún ẹ. Èèyàn kò dé máa jókòó, wàá dé jókòó, wàá dé máa sọ ìkà, wàá máa sọ ìbànújẹ́. Wà lọ open fake account. Hours tó fi open email, tó fi open fake account, tó fi ń ṣèkà yẹn. Hours yẹn làwọn ọmọ kan tí ò tó ẹ tó bí, wọ́n fi ń gba millions.
millions yẹn làwọn ọmọ kan fi ń gba millions tó bá wá yá ṣé ní gbogbo ohun tá a fara ṣe a lè parọ́ ní 10 a lè parọ́ ní 20 a lè parọ́ tá bá pé 30 tá bá pé 40 a máa parọ́ tó bá pé 50 ojú wa ò ní gbé powder mọ́ tó bá ti ń gbé 60 powder á kọ ojú yẹn sílẹ̀ aṣọ á ti máa yẹ̀ tó bá tó 70 gbogbo ẹ̀ á máa ti yẹ̀ tó pẹ́ níta rẹ̀ da tó package bọ̀ tó bá mu jẹ́wọ́ 70 tó bá di 75 ìkà tó ṣe máa kà ẹ́ tó bá yẹ pé iṣẹ́ náà ló fàárọ̀ ọjọ́ ṣe ó lè má pọ̀ bọ̀ wá máa jẹun ò ní padà farúgbó tọrọ jẹ that some people lọ́jọ́ tèmi jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ tí ò yẹ kán ṣe lárúgbó ọjọ́ tó bá bojú wẹ̀yìn wọ́n wish kán lè fa owó aago sẹ́yìn but ó ti late it's late already ó ti late wọn ò lè fa owó aago sẹ́yìn mọ́ ó ti late. So if you create fake accounts to troll people, go on some. Toro laro jinlẹ̀ ni. Tó bá ní feelings fáwọn tó ń ṣèkà, tó believe pé torí wọn lówó, ó máa wá ní feelings fún wọn, go on some. Tó bá jẹ́ pé ẹni bí ló máa ní feelings fún, go on some. Tó bá pé ẹni tó ń ga ni wọ́n fẹ́ràn kó máa fà wálẹ̀, go on some. Ìgbéraga ti pọ̀ jù àwọn máa wálẹ̀ ni àwọn máa kú ni àwọn máa ya wèrè ni alájà jàgàjàgà alájà pàǹdà alájà iná. Are you not ashamed of yourself? Pé èrò tí ẹnìyẹn kì í ṣèrò Ọlọ́run nítorí inú mi dà mi ò ṣèkà ohun tí mo ṣe tí wọ́n fi judge mi ìlọ́po ẹ̀ ń bọ̀ wá bá ẹ tí wà wá mọ bó ṣe rí lára bóyá o tiẹ̀ lè survive bóyá wà gbáyé. Go and ask me àwọn tó mọ̀ mí rè lóṣù ẹ lè bá mi nídìí ìbàjẹ́ láyé mo máa ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn. Ó máa ṣe gbá ni kò sẹ́ni tó máa wálẹ̀. Mo máa ń sọ ọ̀rọ̀ kan pé ìwọ tàdúrà ẹ̀ ò gbà èpè ò lè jà tàdúrà ò bá ti gbà èpè ẹ̀ kò lè jà. Ṣé Dangote lè create account kó fi throw èèyàn Michael Adunuga ńkọ́ so ibi tó bá belong sí náà ló máa wà òdìgbà tó bá ní millions l'account kó tó máa ṣe bí alálùbáríkà kó tó máa ṣe bí olówó o lè má ní 1000 naira kí gbogbo súra ẹ kó dẹ̀ jẹ́ tó ló wà dẹ̀ lówó ọlá pé o bá tèèyàn jẹ́ o ṣe wà dẹ̀ máa ní àṣírí ò ní tú for one day àṣírí ò ní tú. So republic or no republic we need to work on our brain and as a mother ohun tó bá ti ṣe tó ń sọ lójú àwọn ọmọ yẹn ń gbọ́ àwọn ọmọ yẹn ń gbọ́ òun ló fi jẹ́ pé tó bá ti wá ń gbó lọ tó ń ugly because kò sí tóbìnrin bá ti burẹ́wà á dàjẹ́ àwọn ìyá àgbàlagbà ọ̀pọ̀lọpọ̀ kì í ṣàjẹ́ tí ìyá bá ti darúgbó tó ti yẹ̀gẹ̀ wọ́n á lájẹ ni so gbogbo ètì tó ń pín sọmọ ẹ nínú yẹn àti ètì tó ń ṣe yẹn wọ́n sì ń bọ̀ wá pé ẹ lájẹ. Nǹkan ló máa jẹ́ kó survive tó bá ti dàgbà kọ́ ló jẹ́ kó gbágùn lẹ́mìí àwọn níyà yẹn ìyá dáadáa ni ìyá yẹn nígbà táwọn kékeré tá bá délé a máa jẹun ìyá yẹn ìyá dáadáa ni tá bá lọ school báyìí ó máa bomi fún wa ohun tí wọ́n ní fi tó máa fi rọ́jò alẹ́ lò nìyẹn in case you don't know ohun tó máa fi rí ọjọ́ alẹ́ lò ní ọ̀rọ̀ tí mo sọ yìí bó lè má mọ̀ bọ́ ohun tó máa fi rọ́jò alẹ́ lò nìyẹn cost me anywhere in the whole world bó ya ìkà kókó group èèyàn mẹ́wàá jọ láti máa ṣèkà tó bá dijọ́ kan àṣìtáni àdé sàárín yín wàá pàdánù gbogbo àwọn instrument tó fi ń ṣèkà á wá kú ẹkú wà tó bá dẹ̀ jẹ́ pé dáadáa ló ń ṣe tó bá dijọ́ kan náà ìtúká máa dé bá gbogbo yín tó bá pé eré náà ló ń ṣe ìtúká máa dé níjọ́ kan bó ní kálukú á máa rántí ẹ pé ilé ìdẹ woman ṣe dáadáa fún wa mo jẹ́rìí woman kò jẹ́ ẹ lọ bèèrè ọgbà ọmọ tí mo ń kó kiri tí mo ń pè ní Mohad
tá bá sọ̀rọ̀ lórí aago we talk about success. Wọ́n lè má nílé nìbò ó ṣù ọ̀pọ̀ máa ní lọ́la ó dá mi lójú pé máa jẹ́yàn lọ́la torí mo fẹ́ kọ́ ọmọ mi jẹ́yàn ọmọ ẹ gbọ́dọ̀ jẹ́yàn rather than kó máa gúùpù wọn láti fi wọ́n ṣe irinṣẹ́ èṣù. Níbikíbi tó wà all over the as in anywhere tó wà ń sìn you are in US you are in London you are in tí Yorùbá ẹgbẹ́ ẹ bá dìde fún ipò tí sókè ò ní kú. Ò ní kú tó bá tì sókè tí kò bá rántí ẹ oògùn tó fi tì sókè kò tí ì gbẹ lára ẹ wọ́n náà máa ga má torí pé o tì sókè kò rántí ẹ mọ́ kó fà á lulẹ̀ don't do that. Don't do that. Best example ni mo fún yín lálẹ́. Best example ni mo fún yín lálẹ́. Tó bá jẹ́ pé ńgbà tí Mr. Lawal ń gbé mi tí mo wá ní mi ò ṣe mọ́ ẹjọ́ fresh graduate ni mí now, you know. Gbogbo ẹ̀ mo believe pé kó wá jẹ́ pé ó ń fà mí lulẹ̀ kó máa bà mí jẹ́. Lizzy Nbi lé ní lórí íńtánẹ́ẹ̀tì Lizzy Nbi ṣe bí èèyàn kan náà ló máa ṣe. Èèyàn kan ní kó jẹ́ pé Mr. Lawal lọ́jọ́ náà ló ń fà mí lulẹ̀ kí lè ní kó lè bú mi kí tó ń bú mi kí gbogbo orí tí Mr. Lawal ṣe fún mi kò dé tari èmi gan ni máa ń sọ fáwọn èèyàn wọ́n ní gbogbo bí tí n bá lọ láyé mi deep down mọ́ pa mo hó èèyàn kan o mo hó èèyàn tí n bá mìta máa mo hó èèyàn pé yẹn ẹni ẹ try fún mi gan ẹni ẹ try fún mi gan ẹni ẹ try fún mi gan tó bá ní kó kà mo ti lajú ní sí ojú mi tẹ là but fún ẹni tó bá gbọ́ wọn ni ẹ fi ti Késárì fún Késárì. I have to give everything back to him. Àní pẹ́ lọ lálẹ́ mo lérò pé a kọ́ ẹ̀kọ́ kan sí méjì sí mẹ́ta torí Facebook yẹn ó ti fẹ́ kú so ẹ má gbàgbé nǹkan tí mo sọ fún yín nígbà tó tó àsìkò mo pé regardless of his age his status I have to pay him back. And that is why kò sí nǹkan tó lè dé fún wọn mi ò lè deny wọn torí ìgbà tí mo níṣòro kò deny mi so ẹ jẹ́ kí a má fa èèyàn wálẹ̀ nítorí pé àwa la tì sókè kí oore lè bá pọ̀ ní ilẹ̀ ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni that is a good way to go. I'm talking about Republic of Oduduwa Republic. Wonderful way to go. Ẹ jẹ́ ká wà because tabadla débi Oduduwa yìí náà èèyàn kan ló máa jẹ president a dẹ̀ ní skúṣì lórí gan a ní jẹ́ ó jẹ́. Oyan ṣé tá bá dé ní Oduduwa kò ní sẹ́sìn. Ẹ jẹ́ ká sọ yẹn dọ́là pé a máa wá online lọ́la. Ẹ má yẹ ká gbára wa lákòókò. Thanks for watching. Don't forget if you want to buy genuine land. Don't forget Soyoyo if you want your skin to look like glass. Don't forget. Nǹkan tí mo dẹ̀ sọ lálẹ́. Ẹ má bínú mi ò advice yín omi tó advice yín mo kéré gan. Mo kàn believe pé tá bá ń ṣe bẹ́ẹ̀ yẹn. Tá bá ń ṣe bẹ́ẹ̀ yẹn. Oduduwa Republic yẹn a ní láti jà ó máa fún wa lọ́wọ́ kan ni because ó ti rí pé a ti dòṣùṣù ọwọ́ àwọn unbreakable ṣe ti yẹn a ti dòṣùṣù ọwọ́ so thanks for watching me tonight. I love you guys. Thank you so much. Thanks for watching this video.
Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.